We are getting ready for the rapture and we are so glad. À ń gbáradì fún ìgbàsókè, inú wa sì ń dùn. I'm so glad. Inú mi dùn. I am so glad that our Father in heaven tell of his story in the book he has given. Wonderful story the Bible tells me. This is the dearest that Jesus loves me. I am so glad that Jesus loves me. Jesus loves me. Jesus loves me. I am so glad that Jesus loves me. Jesus loves even me. We are getting ready for the rapture and we are so glad. À ń gbáradì fún ìgbàsókè, inú wa sì ń dùn. We thank the Lord for tonight again. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣálẹ́ lẹ́ẹ̀kan sí i. Tonight I'm talking on the great tribulation. Ní àṣálẹ́ mò ń sọ̀rọ̀ lórí ìpọ́njú ńlá. The great tribulation. Ìpọ́njú ńlá. God's word teaches that the great tribulation will occur after the rapture has taken place. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa wípé ìpọ́njú ńlá yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀ tán. After the rapture have gone Tí àwọn èèyàn Ọlọ́run sì ti lọ. into their Zoar above, Síbi ibùgbé wọn lókè. great tribulation will be happening where there will be suffering untold in this world. Ìpọ́njú ńlá yóò wá ṣẹlẹ̀ níbi tí ìjìyà tí ò lè fẹnu sọ yóò ti ṣe dé bá àwọn tó bá wà nílé ayé nígbà náà. Now, this great tribulation is being variously referred to in the scriptures. Ní ìpọ́njú ńlá ni a tọ́ka sí nínú ìwé Bíbélì. It is also being referred to as the time of Jacob's trouble. Ó jẹ́ a sì tún máa ń pè ní àkókò ìyọnu Jákọ́bù. Also called the time of Antichrist. A sì tún máa ń pè ní àkókò aṣòdì fún sí Kristi. During this time, Ní àkókò yìí, Antichrist will take possession of this world aṣòdì sí Kristi ni ó gbàkóso ayé yìí for a reign of terror. fún ìjọba tí ó aninilára. He will not be a system or organization, Kò ní jẹ́ ìjọba tí ó ṣe jẹ́ elétò, but it's going to be a person, ṣùgbọ́n á jẹ́ ẹnìkan ṣoṣo a supernatural diabolical being pẹ̀lú ipá òkùnkùn in the form of a man tí ó jẹ́ ní ìrí ènìyàn. who will blaspheme and proclaim himself to be God. Tí ó sọ̀rọ̀ òdì tí ó sì jẹ́ sọ pé òun jẹ́ Ọlọ́run. You see, as you carefully peruse certain vicissitudes from the Word of God, Tí a bá ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ Ọlọ́run. there are various scriptural references that refers to this time I'm talking about. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló tọ́ka sí àkókò tí mò ń sọ̀rọ̀ As you yìí. look at Matthew chapter 24, verses 21 and 22, Tí a bá wo Mátì orí kẹrìnlélógún ẹsẹ̀ kọkànlélógún àti ìkejìlélógún. Revelation chapter 9 and in verse 16, Ìwé ìfihàn orí kẹsàn-án ẹsẹ̀ kẹrìndínlógún. Mark chapter 13, verse 19, Máàkù orí kẹtàlá ẹsẹ̀ kọkàndínlógún. 2 Thessalonians chapter 2 from verse 3 to 12, Tẹsalóníkà kejì orí kejì ẹsẹ̀ kẹta sí kejìlá. Revelation chapter 13, Ìfihàn orí kẹtàlá. and then Daniel chapter 8 Dáníẹ́lì orí kẹjọ pẹ̀lú. from verse 23 to 25, Láti ẹsẹ̀ kẹtàlélógún sí ìkarùnlélógún. Revelation chapter 13 from verse 1 to 10, Ìfihàn orí kẹtàlá ẹsẹ̀ kìíní sí ìkẹwàá. the great tribulation. Àkókò ìpọ́njú ńlá. I pray you will not be there in the name of Jesus. Amen. Mo gbàdúrà pé òní síbẹ̀ lórúkọ Jésù àmín. So many pastors that do not know what we are talking about. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́àgùtàn ni ò mọ ohun tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. So many deacons and deaconesses in their various assembly, they have not heard anything about the great tribulation. Ọ̀pọ̀ díákọ́nì lọ́kùnrin àti obìnrin níbi tí wọ́n ti ń jọ́sìn wọn ò mọ nǹkan kan nípa A eléyìí. lot of pastors, bishops, and archbishops, they don't know anything about it. Ọ̀pọ̀ àwọn bíṣọ̀bù ńláńlá àti àwọn olùṣọ́àgùtàn wọn ò mọ nǹkan kan nípa A lot of rẹ̀. senior apostles and then the most senior apostles, left reverend, right reverend, and whatever the appellation, quite a number of them, they don't know anything we are talking about tonight. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pẹ́ra wọn ní sínú àpọ̀sù ẹni ọ̀wọ̀ lọ́tún ẹni ọ̀wọ̀ lọ́sìn wọn ò mọ nǹkan kan tá à ń sọ nípa ìpọ́njú ńlá yìí. If they know about anything called great tribulation, they will teach it in their assemblies. Wọn ò mọ nǹkan kan ní. If they know anything about it, they will teach it in their assemblies. Tí wọ́n bá mọ nǹkan kan nípa rẹ̀, wọ́n kọ́ wọn nílé ibi ìjọsìn wọn. You cannot give what you don't have. O ò lè fi ń tó ní fún yàn. And unbelievers are beginning to ask us, Àwọn aláìgbàgbọ́ sì ti ń bèrè lọ́wọ́ wa. why did Jesus die in the first place? Kí ni ìdí tí Jésù fi ẹ̀kú ikú kọ́ And what did he die for? Kí ló kú fún? Because the way the 21st centuries are portraying Christ, it does not depict worshiping.
ìdí tí wọ́n fi bẹ̀rù irú ìbéèrè bẹ́ẹ̀ ni pé àwọn kìrìsìtẹ́nì àkókò yìí bó ṣe The way the 21st century ministers are portraying Christ, he does not depict worshiping. bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ń fi Kristi hàn ní àkókò yìí kò tẹ̀ jẹ́ káwọn èèyàn fẹ́ láti máa sìn ín. Reason being that they have not heard what they ought to hear. ìdí ni pé wọn ò gbọ́ nǹkan tó yẹ kí wọ́n gbọ́. Great tribulation. ìpọ́njú ńlá. Now after the rapture, lẹ́yìn ìgbàsókè. there will be the resurrection of the dead. àjíǹde àwọn òkú yóò ṣẹlẹ̀. After the resurrection of the dead, lẹ́yìn àjíǹde àwọn the òkú. great tribulation will take place. ìpọ́njú ńlá yóò wá ṣẹlẹ̀. Great tribulation ìpọ́njú ńlá. is being described, as I've told you earlier, ó ní a fi ṣàlàyé gẹ́gẹ́ mo sọ fún yín tẹ́lẹ̀. as the time of Jacob's trouble. gẹ́gẹ́ bí àkókò ìyọnu Jákọ́bù. In Jeremiah chapter 30 verse 7. ní Jeremáyà orí ọgbọ̀n ẹsẹ̀ keje. Also, for that day is great, so that none is like it. It is even the time of Jacob's trouble, but he shall be saved out of it. ó sì ṣe nítorí ọjọ́ náà tóbi tó bẹ̀ tí kò sí ọ̀kan bí irú rẹ̀ a ó jẹ́ àkókò wàhálà fún Jákọ́bù síbẹ̀ a ó gbà á kúrò nínú rẹ̀. This great tribulation we are talking about, àkókò ìpọ́njú ńlá tí à ń sọ̀rọ̀ yìí. there will be nothing compared to it. kò sí èyí tí a lè fi wé. In fact, nothing has ever been like that since the inception of this world. kò tiẹ̀ tí ì ṣe ohun tó dàbí rẹ̀ láti ìgbà tí ayé yìí ti bẹ̀rẹ̀. And the Bible says after that great tribulation, there's not going to be another terrific and horrific reign of the tyrannical king called Antichrist. After this one, they are going to have. wọ́n ní lẹ́yìn ìpọ́njú náà kò ní sírú ìjọba tí ó bani lẹ́rù bíi ti aṣòdì sí Kristi yìí. The great tribulation is being referred to as the day of the Lord. ọjọ́ ìpọ́njú náà àkókò ìpọ́njú náà la tún tọ́ka sí pé ọjọ́ Olúwa. It's also being referred to as a day of darkness a sì tún máa ń pè ní ọjọ́ òkùnkùn. and of gloominess, ọjọ́ òkùnkùn biribiri. a day of clouds ọjọ́ òkùnkùn. and a thick darkness. àti òkùnkùn tó Well, in nípọn. order not to waste your time, let's turn our Bibles to Joel chapter 2. ẹ jẹ́ ṣí Bíbélì wá sí Jóẹ́lì orí kejì. Joel chapter 2, Jóẹ́lì orí kejì. verses 1 and 2. ẹsẹ̀ kìíní àti ìkejì. Blow ye the trumpet in Zion, and sound an alarm in my holy mountain. Let all the inhabitants of the land tremble, for the day of the Lord cometh, for it is near at hand. ẹ fún ìpèsè ní Síónì ẹ sì dá ìdágìrì ní òkè mímọ́ mi jẹ́ kí àwọn ará ilẹ̀ náà wárìrì nítorí ọjọ́ Olúwa ń bọ̀ wá nítorí ó kù sí dẹ̀dẹ̀. A day of darkness and of gloominess, ọjọ́ òkùnkùn àti òkúdù. a day of clouds and of thick darkness, ọjọ́ ìkúùkù àti òkùnkùn bíríbírí. as the morning spread upon the mountains. bí ọjọ́ òwúrọ̀ ti ń là borí àwọn A òkè. great people and a strong. òkè ńlá ènìyàn ńlá àti alágbára. There had not been ever the like, neither shall be any more after it, even to the years of many generations. You see that? kò tí ì sí irú rẹ̀ rí bẹ́ẹ̀ ni irú rẹ̀ kì yóò sí mọ́ lẹ́yìn rẹ̀ títí dé ọdún ìran dé ìran. Look at it again in Zephaniah chapter 1. ẹ tún wò ní Sefanaya orí kìíní. Zephaniah chapter 1, Sefanaya orí kìíní. verses 14 and 15. ẹsẹ̀ kẹrìnlá àti ìkẹẹ̀dógún. The great day of the Lord is near. It is near, and hasted greatly. Even the voice of the day of the Lord, the mighty man shall cry there bitterly. ọjọ́ ńlá Olúwa kù sí dẹ̀dẹ̀ ó kù sí dẹ̀dẹ̀ ó sì ń yára kánkán àní ọjọ́ Olúwa alágbára ọkùnrin yóò sọkún kíkorò. You see that one? ṣé o rí eléyìí? You know the mighty men the Bible is referring to. ṣé ẹ mọ alágbára tí Bíbélì ń tọ́ka sí níbí yìí? Bishops that are preaching about the kingdom of God and they never got prepared for that kingdom of God. àwọn bíṣọ̀bù tí wọ́n ń wàásù nípa ìjọba Ọlọ́run ṣùgbọ́n tí wọn ò gbáradì láti dé ìjọba Ọlọ́run yìí. Pastors who preaches about heaven but never got ready for that heaven. àwọn olùṣègùn tó ń wàásù nípa ọ̀run ṣùgbọ́n tí wọn ò gbáradì láti dé ọ̀run yìí. Archbishops that are teaching people, bring this one seed offering, bring that one offering, bring that one offering, and they never get prepared for heaven. When the trumpet sounds and the people of God are gone, they will cry bitterly. àwọn bíṣọ̀bù àgbà tí wọ́n ń gbọ́rẹ́ lọ́tún tó ń gbọ́rẹ́ lọ́tún ṣùgbọ́n tí wọn ò gbáradì fún ọ̀run nígbà tí ìpè bá dún wọn òkè. See, most of our bishops now, ọ̀pọ̀ àwọn bíṣọ̀bù wa ní they àkókò just yìí. teach us how to be comfortable in this world, wọ́n kàn máa ń kọ́ bí aró ṣe rọ̀ wá nínú how ayé to make yìí. millions of naira bí a ṣe lè ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún and buy náírà. exotic cars àti bá a ṣe ra àwọn ọkọ̀ and jàǹdàjàǹdà. build mansions. tí ọkọ̀lé ńláńlá. And you'll be crossing from
from India to Japan, tó mọ ti òkè òkun dé ilẹ̀ ọba from mìíràn. Australia to Great Britain, Àti Australia lọ sí Britain ńlá. from Germany to, US. Láti Germany lọ sí US. And they come to tell us on the TV. Wọ́n wá sọ fún wa lórí amóhùnmáwòrán. Last week I was in Jamaica, Lọ́sẹ̀ tó kọjá lọ Jamaica and mo then wà. I'll still be going there next week. Wọ́n tún máa padà lọ síbẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. And as they are traveling from here and there, Wọ́n sì ṣe ń rìnrìn àjò òkun káàkiri. they lose their conviction about heaven. Wọ́n máa ń sọ ìdánilójú wọn nù nípa ọ̀run. When you listen to what they preach, Tó o bá tẹ́tí sí ní tó ń wàásù. you wonder if they ever dream of leaving this world one day. Wàá yọ̀ lẹ́nu bóyá wọ́n tiẹ̀ lálàá pé àwọn ò fàyè sílẹ̀ lọ rí. That's why people can sit under the administrations and there be no conviction about heaven at all. Ìdí ni táwọn èèyàn fi lè jókòó lábẹ́ ìwàásù wọn tí wọn ò sì ní ìdánilójú nípa ọ̀run mọ́ rárá. That's why you see in some other big churches, you see where the choristers will be writing to a pastor, I am in love with you, because they are not hearing anything in that church. Ìdí ni ní àwọn ìjọ jàǹkànjàǹkàn tí àwọn ọmọ ẹgbẹ́ akọrin yóò máa kọ̀wé sọwọ́ sí olùṣọ́ ìgbọ̀n pé mo mọ̀ fẹ́ràn rẹ nítorí pé kò ń ògbọ́n tó yẹ kán gbọ́n. Pastors befriending another, the elder's wife. Olùṣọ́ ìgbọ̀n kan máa bá aya alàgbà ìjọdọ̀ rẹ̀. Deaconesses befriending other women's husbands. Kí àwọn díákónì inú ìjọ kan máa tún máa bá ọkọ ẹlòmíì obìnrin mìíràn nínú ìjọ kan náà lọ́rẹ̀ẹ́. That is a serious sin in the sight of God. Eléyìí jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá tó burú jáì níwájú Ọlọ́run. And we have some ministers who have more than one wife. A sì tún ní àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn tán ní ju aya kan lọ. And they will tell us they are preparing for heaven. Tí wọ́n sì tún máa sọ fún wa pé àwọn ń gbáradì fún The ọ̀run. Bible says on that great day of the Lord, Bíbélì sọ pé ní ọjọ́ ńlá Olúwa the yìí. mighty men will cry bitterly on that day. Pé àwọn alágbára ọkùnrin yóò sọkún kíkorò níbẹ̀. Their cars will not save them. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn ò lè gbà wọ́n. Their treasures will not save them. Àwọn ọ̀rọ̀ tó kọjọ kò ní gbà Their wọ́n là. millions and billions in the bank will not save them. Àwọn owó jàǹràjàǹrà tó kó pamọ́ sílé ìfowópamọ́sí ò ní gbà wọ́n. The great day of the Lord is coming. Ọjọ́ ńlá Olúwa ń bọ̀ wá. Verse 15. Ẹsẹ̀ kẹẹ̀dógún. That day is a day of wrath, Ọjọ́ náà ọjọ́ ìbínú ni. a day of trouble and distress, Ọjọ́ ìyanu àti ìpọ́njú. a day of wastiness and desolation, Ọjọ́ òfò àti ìdáhóró. a day of darkness and gloominess, Ọjọ́ òkùnkùn àti òkúdù. a day of clouds and thick darkness, Ọjọ́ òkùnkùn àti òkùnkùn bíríbírí. a day of the trumpets and alarm against the fenced cities and against their high towers. Ọjọ́ ìpè àti ìdágìrì sí ìlú olódi wọn ni àti sí ìṣọ́ gíga wọn ni. And I will bring distress upon men, Èmi ó sì mú ìbájú bá ẹni That- wọ́n bá ènìyàn. that they shall walk like blind men, Tí wọ́n máa rìn bí afọ́jú. because they have sinned against the Lord. Nítorí wọ́n ti dẹ́ṣẹ̀ sí Olúwa. And their blood shall be poured out as dust, and their flesh as the dung. Ẹ̀jẹ̀ wọn ni á sì tún jáde bí ekuru àti ẹran wọn bí ìgbẹ́. Listen to verse 18. Gbọ́ ìṣẹ̀ kejìdínlógún. Neither their silver nor their gold shall be able to deliver them in the day of the Lord's wrath. Fàdákà wọn tàbí wúrà wọn kì yóò lè gbà wọ́n là ní ọjọ́ ìbínú Olúwa. Let's stop there for a moment. Ẹ jẹ́ dúró fún bí síbì nígbà The díẹ̀. great tribulation. Ọjọ́ ìpọ́njú ńlá. The Bible shows that the great tribulation will take off immediately after the rapture of the true church. Bíbélì sọ wípé ìpọ́njú náà yóò ṣẹlẹ̀ ní lọ́gán nígbà tí a bá ti gba ìjọ tòótọ́ sókè tán. And it will last for 7 years. Yóò sì wà fún ọdún méje. It will end at the second advent of Christ come, at the second advent of Jesus Christ, Yóò wá parí nígbà tí Jésù Kristi bá padà dé lẹ́lẹ́ẹ̀kejì. when he alights on Mount Olives. Nígbà tó bá sọ̀kalẹ̀ sórí òkè Ólífì. Now look up here. Ẹ wò ké ń bí. When Jesus was going to heaven ascension, Nígbà tí Jésù ń lọ sókè ọ̀run tí a gbà sókè. it was through the Mount Olives. Láti ipò orí òkè Ólífì ni. When Jesus was to tell the disciples the happenings of the end time, it was on the same Mount Olives. Nígbà tí Jésù fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ ọ̀gbìn ayé fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, orí òkè Ólífì yìí kan náà ni. In order not to serve as a fallacy or a tale-bearing, let's go to the scriptures together. Matthew chapter 24. Bí a má bàa máa kàn sọ̀tún asán àbí kí bíbí pé ìsọkúsọ ẹja lọ sí Mátì orí kẹrìnlélógún. From verse 1. Láti ẹsẹ̀ And kìíní. Jesus went out and departed from the temple, and his disciples came to him for to shew him the buildings of the temple. Jésù sì jáde lọ, ó ti tẹ́ḿbìlì kúrò, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá láti fi kíkọ́ tẹ́ḿbìlì hàn. Jesus said unto them, See ye not all these things? Verily I say unto you, there shall not be left here one stone upon another that shall not be thrown down. Jésù sì wí fún wọn pé ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí lóòótọ́ ni mo
mo wí fún yín kì yóò sí òkúta kan níhìn yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó And lulẹ̀. as he sat upon Mount what? And as he sat upon Mount Olives, Tí ó sì ti jókòó lórí òkè the Ólífì. disciples came unto him privately, saying, Tell us what shall be, when shall these things be, and what shall be the sign of thy coming and of the end of the world. Àwọn ọmọ rẹ̀ ẹ̀yìn rẹ̀ sì sọ wá níkọ̀kọ̀ wípé sọ fún wa nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ kí ni yóò sì ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé. So when Jesus was in the world, Nígbà tí Jésù wà nínú ayé, he sat on Mount Olives, ó jókòó lórí òkè and Ólífì. there he revealed the signs of the end to his disciples. Níbẹ̀ ló ti fi àmì òpin ayé hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. And as those signs were peculiarly important and so imperative to the disciples, so also they are to us in this present dispensation. Bí àmì yẹn náà ṣe pàtàkì tó sì jẹ́ ohun tí a fi òwe ṣàlàyé rẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ sáwa náà That nísinsìnyí. if we hope to serve God and to also reign with Him eternally on high, we must oblige and imbibe on a better conduct as it was found in the life of the apostles. Tí a bá ní ìrètí pé a ó bá Jésù jọba, a sì jọba pẹ̀lú rẹ̀, a gbọ́dọ̀ ní ìwà tó tọ́ àti ìṣe tó tọ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. In Revelation chapter 19, Nínú ìwé ìfihàn orí kọkàndínlógún. turn your Bibles with me, Revelation chapter 19. Bíbélì rẹ pẹ̀lú mi ìwé ìfihàn orí kọkàndínlógún. We want to read it together. A fẹ́ jọ kà á papọ̀. Revelation chapter 19. Ìwé ìfihàn orí kọkàndínlógún. Have you opened your Bible? Ṣé o ti ṣí Bíbélì tirẹ̀? I'm asking you a question. Have you opened your Bible? Yes, sir. Revelation chapter 19, Ìwé ìfihàn orí kọkàndínlógún. verses 11 and 12. Ẹsẹ̀ kọkànlá àti kejìlá. And I saw heaven opened, and behold, a white horse, and he that sat upon him was called faithful and true, and in righteousness he doth judge and make war. Mo sì rí ọ̀run ṣí sílẹ̀ sí wò ó, ẹṣin funfun kan, ẹni tí ó jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́, nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́ tí ó sì ń jagun. His eyes was a flame of fire, and on his head were many crowns, and he had a name written that no man knew but he himself. Ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná àti ní orí rẹ̀ ni adé púpọ̀ wà, ó sì ní orúkọ kan tí a kọ tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ohun tìkára rẹ̀. In Jude, verses 14 and 15. Ní Júdà ẹsẹ̀ kẹrìnlá àti ìkẹẹ̀dógún. And Enoch also, the seventh from Adam, prophesied of this, saying, Behold, the Lord cometh with 10,000 of his saints to execute judgment upon all, and to convince all that are ungodly among them of all their ungodly of their deeds which they are ungodly committed, and of all their hard speeches which ungodly sinners have spoken against him. Àwọn wọ̀nyí pẹ̀lú ní Énọ́kù ẹni keje láti ọ̀dọ̀ Ádámù sọtẹ́lẹ̀ fún wípé kíyèsí Olúwa ń bọ̀ pẹ̀lú ẹgbẹẹgbàárùn àwọn ènìyàn rẹ̀ mímọ́ láti ṣe ìdájọ́ gbogbo ènìyàn, láti dá gbogbo àwọn aláìwà bí Ọlọ́run lẹ́bi ní ti gbogbo iṣẹ́ àìwà bí Ọlọ́run wọn tí wọ́n ti fi àìwà bí Ọlọ́run ṣe, àti ní ti gbogbo ọ̀rọ̀ líle tí àwọn ẹlẹ́ṣẹ̀ àìwà bí Ọlọ́run ti sọ sí i. Don't forget that I said the great tribulation will last for 7 years. Má gbàgbé pé mo sọ yí pé ìpọ́njú náà yìí yóò wà fún ọdún méje gbáko. And it will end at the second advent of Jesus Christ, Yóò sì parí ní ìgbà tí Jésù bá fi délé lẹ́ẹ̀kejì. when he alights on Mount Olives, Nígbà tó bá sọ̀kalẹ̀ sí orí òkè Ólífì. according to Zechariah chapter 14 verse 4. Gẹ́gẹ́ bí Sakaraya orí kẹrìnlá ẹsẹ̀ kẹrin ti wí. And then Jesus will settle on the earth. Jésù yóò sì sọ̀kalẹ̀ sí ayé. When I say the earth, Tí má sọ pé sí ayé. talking about Jerusalem in particular, Mo ń sọ̀rọ̀ nípa ti Jerusalem. Jesus will settle in the earth for 1,000-year reign, popularly called the Great Millennium Reign. Jésù yóò sì dúró sí Jerusalem láti ṣe ìjọba ẹgbẹ̀rún ọdún kan gbáko. Let's look at it in Revelation chapter 20. Ẹ jẹ́ àwọ̀ nínú ìwé ìfihàn orí ogún. Revelation chapter 20 verses 4 and 5. Ìwé ìfihàn orí ogún ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún. And I saw thrones, and they sat upon them, and judgment was given unto them. And I saw the souls of them that were beheaded for the witness of Jesus and for the word of God, and which had not worshipped
the beast, neither his image, neither had received his mark upon their foreheads or in their hands. And they lived and reigned with Christ how many years? 1,000 years. Mo sì rí àwọn ìtẹ́, wọ́n sì jókòó lórí wọn, a sì fi ìdájọ́ fún wọn. Mo sì rí ọkàn àwọn tí a ti bẹ́ lórí nítorí ẹ̀rí Jésù àti nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àti àwọn tí kò sì foríbalẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, tàbí tí kò sì gba àmì rẹ̀ ní iwájú wọn àti ní ọwọ́ wọn. Wọ́n sì wà láàyè, wọ́n sì jọba pẹ̀lú Kristi ní 1,000 ọdún. But the rest of the dead lived not again until the 1,000 years were finished. This is the first resurrection. Àwọn òkú yòókù kò wà láàyè mọ́ títí 1,000 ọdún náà yóò fi pé èyí ni àjíǹde èkíní. Blessed and holy is he that had part in the first resurrection. On such the second death had no power, but they shall be priests of God and of Christ, and shall reign with him 1,000 years. Olùbùkún àti mímọ́ ni ẹni tí ó ní ipá nínú àjíǹde èkíní náà. Lórí àwọn wọ̀nyí ikú kejì kò ní agbára, ṣùgbọ́n wọn ò jẹ́ àlùfáà Ọlọ́run àti ti Kristi, wọ́n sì máa jọba pẹ̀lú rẹ̀ ní 1,000 ọdún. This then means Eléyìí wá túmọ̀ sí pé that great tribulation we are talking about, pé ìpọ́njú ńlá tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, it is post-rapture and pre-millennium. ó jẹ́ ó wà lẹ́yìn ìgbà tí ìgbàsókè bá ṣe tán, yóò sì tún wà ṣáájú ìjọba 1,000 ọdún. Oh yes, post-rapture and pre-millennium. Á ṣẹlẹ̀ lẹ́yìn ìgbàsókè, á sì tún wà ṣáájú ìjọba 1,000 ọdún. And if you are a Bible student, Tó bá sì jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, that is going to automatically bring into fulfillment the 70th week, as it has been prophesied by Daniel in his 70 weeks of prophecies. eléyìí ni ó tún jẹ́ ìmúṣẹ 70 ọ̀sẹ̀ èyí tí Daniel ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. And in the last week of it is called the Great Tribulation. Òpin ọ̀sẹ̀ 70 yìí ó ní à ń pè ní ìpọ́njú ńlá. In Daniel chapter 9. Daniel orí 9. Daniel chapter 9. Daniel orí 9. Verses 26 and 27. Ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 16 àti 17. And after 62 weeks shall Messiah be cut off, but not for himself, and the people of the prince that shall come shall destroy the city and the sanctuary, and the end thereof shall be with a flood, and unto the end of the war desolations are determined. Lẹ́yìn ọ̀sẹ̀ 62 náà ni a ó ké ẹni àròró náà kúrò, kì yóò sì sí ẹnìkan fún un, àti àwọn ènìyàn ọmọ aládé kan tí yóò wà ni yóò pa ìlú náà àti ibi mímọ́ run. Òpin ẹni tí ń bọ̀ yóò dàbí ìkún omi àti ogun títí dé òpin. Èyí ni ìparí ìdahoro. And he shall confirm the covenant with many for 1 week, and in the midst of the week he shall cause the sacrifice and the oblation to cease, and for the overspreading of abominations he shall make it desolate, even unto the consummation, and that determined shall be poured upon the desolate. Òun ó sì fi ìdí májẹ̀mú kan múlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ níwọ̀n ọ̀sẹ̀ kan, àti láàrin ọ̀sẹ̀ náà ni yóò mú kí á dẹ́kun ẹbọ àti ọrẹ ẹbọ. Ìríra ìsọdaro yóò sì dúró lórí ibi mímọ́ títí ìdájọ́ tí a pinnu yóò túdà sórí asọnidahoro. Now, the great tribulation is post-rapture because God will not allow his children to suffer in the great tribulation. Ìpọ́njú náà yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbàsókè torí pé Ọlọ́run ò ní fi àyè gba ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ kó jìyà nínú ìpọ́njú ńlá yìí. The kind of tribulation that is coming upon this world, Irú ìpọ́njú tí ó wá bá ayé yìí. the kind of judgmental verdict that God is going to pass on the people of this world, Irú àṣẹ ìdájọ́ tí Ọlọ́run ó sọ sí àwọn ènìyàn tó ń gbénú ayé the yìí. destruction that is coming upon this world will be unimaginable. Ìparun àti ìsọdahoro tí ó wá sínú ayé yìí kò sí ajé yìí tí ò ṣe é fẹnu sọ. And how do I know that the great tribulation is post-rapture? It is because God saved Noah before the flood, so also the people of God will be saved from this world before the great tribulation comes on the inhabitants of the world that are rebels. Báwo ni mo ṣe mọ̀ pé àkókò ìpọ́njú náà yìí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìgbàsókè? Òótọ́ ni pé Ọlọ́run gba Noah ní kí ìkún omi tó dé ní àkókò rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti ṣe ètò ìgbàlà dé àwọn
àwọn ọmọ rẹ̀ ní àkókò yìí náà. Noah was being regarded as the preacher of righteousness in the book of Genesis. Noah ni a tọ́ka sí gẹ́gẹ́ bí oníwàásù òdodo nínú ìwé Genesis. God delivered him Ọlọ́run gbà á là. and his entire family members Àti gbogbo ẹbí rẹ̀. because they believed the word of Torí God wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. before God destroyed the world with flood. Kí Ọlọ́run tó fi ìkún omi pa ayé náà rẹ́. That you can see in Genesis chapter 6 from verse 8 to 10. Eléyìí lè rè ní Genesis orí kẹfà àti ẹsẹ̀ kẹjọ sí ìkẹwàá. Genesis chapter 7 verse 1 to 13. Genesis orí keje ẹsẹ̀ kìíní sí ìkẹtàlá. And then you jump to verse 16 to 24. Ẹ tún lọ sí ẹsẹ̀ kẹrìndínlógún sí ìkẹrìnlélógún. And again Genesis chapter 8 from verse 15 to 22. Genesis orí kẹẹ̀dógún orí kẹjọ ẹsẹ̀ kẹẹ̀dógún sí ìkejìlélógún. I'm trying to rush because I have too many things to say. Mò ń kánjú láti wàásù torí pé mo ní ọ̀pọ̀ nǹkan láti sọ. And if indeed you are preparing for heaven, you will do yourself the great opportunity or goodness by going back home to search the scriptures as it has been pinpointed in the outlines in your Tó hand. bá ṣe ní tòótọ́ ni wọ́n ń gbáradì fún ọ̀run, wàá ṣe ra rẹ lóore kó padà lọ sílé kó sì lọ́ máa ka àwọn ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ sí àwọn inú ìwé ìléwọ́ wa The yìí. examples of Noah Àpẹẹrẹ Noah and that of Lot àti ti Lọ́ọ̀tì. was a serious illustration to us Ó jẹ́ àpẹẹrẹ pàtàkì sí wa. that the people of God will not go through the great tribulation. Pé àwọn ènìyàn Ọlọ́run wá pinnu pé káwọn ò ní la ìpọ́njú láì kọjá. Because Lot was being